bẹ́ẹ̀ rádaràdà tó lè dùn wọ́n ní kó wá dó o. Joseph wá sọ ẹ lóko gbogbo nǹkan tó wà nílé yìí lọ́ka mi fi jẹun lórí ẹ̀ ẹ̀yin nìkan kò sí lábẹ́ àkóso nítorí ìyàwó ẹ̀ lè jẹun kò ní dà kí sẹ̀sí ọ̀gá mi tó lọ sẹ̀sí ọlọ́run wọ́n dà á ṣùgbọ́n kò dá ìwà àjà má dé o kọ́kọ́rọ́ ni àti débi dá lọ ayé máa lọ sí èdè ògbé o lẹ́yìn àbá sọ ti bíbélì tán a máa padà sí lórí ìwà àwa jò àwa dòyè ẹ má jẹ́ kó sí ariwo dàbá ní kò tó ń ṣe ẹ fọmọ́lẹ̀ fóònù kan rí láti gbó. Hallelujah. Mo fẹ́ kẹ́ mú èdè lọ sílé. Ọlọ́run ò lè sẹ̀sí ọlọ́run kó sẹ̀sí ọ̀gá o. Mo ní wọ́n ta Joseph ṣùgbọ́n Joseph kò ta kiri. Kò ta ìwà ẹ̀ kò lè tara. Wọ́n lè tà á ní ìwà ti tara wọ́n padà borí. Ìyàwó ọ̀gá wa gbórí sókè. Ìwọ ìmọ̀ ọ̀wọ́ mi lẹ̀ o ìlú ìdíyàwó bá kódà màá yẹ kó mo rán ẹlẹ́wọ̀n. Ayé lè rán ẹlẹ́wọ̀n tí o bá ti rán ara ẹlẹ́wọ̀n bá padà yọ. Má dé má pariwo sọ fún àwọn ẹlẹ́wọ̀n má pariwo. Ó wá di ọjọ́ kan ìyàwó ọ̀gá yìí wá sọ wípé ló bá fi tẹ́lẹ̀ ní yàrá mo ti rọ̀ ṣé kò ní kọ́rọ̀ sọ́dá ẹ̀ wọ́n bí kú alárẹ̀ ó bẹ̀rẹ̀ sí tẹ́lẹ̀ ó wà á bẹ̀rẹ̀ lẹ́nà alárẹ̀ tó wẹ̀ ìyàwó ọ̀gá ẹ̀ wọ́n ti. Hallelujah. Ìdí bá wèrè jẹ́ ó ní burúkú ìdí ìyàwó 45 dà sí. Hallelujah. Ní kéwòn. Hallelujah. Wọ́n sábà bẹ́ẹ̀ ti scratch ẹ̀kọ́ mi, ó sì yẹ kó dùn tó, wọ́n sábà bẹ́ẹ̀ ti scratch. See, I don't see that. Hey, sit down. Come here. Hallelujah. If you didn't have to tell it, ìyàwó ọ̀gá ẹ̀ súnmọ́ ó bù lásọ̀sọ̀ ló bá sì kiri ìsẹ́yìn bá domi. Bíbélì sọ fún wa wípé Joseph já aṣọ rẹ̀ gbà ó sájáde ó wá kun aṣọ Joseph sí lọ́wọ́. Ìyàwó ọ̀gá wa bẹ̀rẹ̀ kún. Ẹ gbà mí o, ó ti fẹ́ wá lẹ́kùn mi o, ẹ gbà mí o. Hallelujah. Hallelujah ni sọ. God is faithful. Obìnrin wá sí ọ. Hallelujah. Ó wá lọ jókòó sí ẹnu ọ̀nà. Ó wá bẹ̀rẹ̀ sí wá ẹkún. Ní ìgbà tí ọba máa dé lábẹ́sí nígbà tó máa dé ó wáyà wọ́ ẹ̀mí lọ́nà sún ẹ̀. Pẹ̀lú aṣọ bí sẹ́fù lọ́wọ́. Ọba bọ́ ẹ̀dẹ̀. Hello, olórí, what happened? Kí ló ṣẹlẹ̀? My lord, olóòsì voice tẹ gbà sí nínú ọ̀fẹ́rẹ́ èkó mi. Ibi tí mo ti ń kígbe lórí táwọn èèyàn ti ń bọ̀ ló fi aṣọ ẹ̀ sílẹ̀ ló sájáde aṣọ ẹ̀ rí.
bèrè pé níbo lásán ìgbà lọ́wọ́ ìgbà tí ò sí. Mà ṣe o orí yẹyẹ ní mò gún onírà ní fẹsẹ̀ sí. Wọ́n ní kó bá òní kó bá ẹ̀mí. Inú bí ọba kò bèrè ní tì lọ́wọ́ Joseph ó ní kó lọ jù sí ní. Wọ́n ju Joseph sínú túbú ṣùgbọ́n Joseph kò dúró ẹ̀ sínú túbú. Ẹ pàdé ọkùnrin Joseph. Amen. Nígbà tí wọ́n wá jù sínú túbú ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀. Bíbélì sọ wípé nígbà tó pé ọdún méjì gẹ́gẹ́ tí Joseph ti wà nínú túbú. Kọ́lọ́ ti pé ọdún méjì yẹn pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú túbú yìí. Àwọn ènìyàn méje láàlá. Ayé ló sọ Joseph sínú túbú. Ayé ló tẹ Joseph. Joseph kò tara kò fi ra ẹ̀ sínú túbú. Ìwọ tí ayé bá tà tó bá tara ẹ̀ kò dẹ̀rọ ayé. Sọ pé ayé lè tà mí èmi ò ní lè tara mi. Ayé lè tà mí èmi ò ní lè tara mi. Ọ̀pọ̀ báyìí lọ èdìdì ní àwọn kọ́kọ́rọ́ yẹn. Àwọn méjì láàlá wọ́n wá sọ fún Joseph. Ìwọ tó wà lẹ́wọ̀n tó ṣe owó sínú ẹjẹ́ ni ẹni máa lọ́wọ́ ńláńlá tó máa dá lóhùn. Kí ló wá sọ? Mo ṣe bá tèmi yí, olùwàsó wà ní ayé ẹ̀ bá ní, mo fẹ́ sí èrè. Ayé ló rán Joseph lẹ́wọ̀n, Joseph ṣe kí ni, kò rán ẹ̀ lẹ́wọ̀n. Ó lóun fẹ́ gbọ́ àlá náà. Nígbà tí ẹ̀mí ni máa sọ àlá, ó ní mo lálàá lóru. Ó ní mo rí ara mi níwájú Fáráò. Ó ní mo bẹ̀rẹ̀ sí kí ni, mo bẹ̀rẹ̀ sí bí ọtí. Nígbà tí Fáráò ṣe àsè ọjọ́ mẹ́ta, Joseph wá sọ pé wà ó. Àlá tí ó láyé ìtumọ̀ ẹ̀ ní wípé ní ìwòye ọjọ́ mẹ́ta, ọba Fáráò máa ránṣẹ́ pè é. Wọ́n dá ẹ padà sí ààfin. Ṣùgbọ́n tó bá dé ààfin má gbàgbé mi o. Àwọn ẹ̀gbọ́n mi ló tàbí sí pé o. Ọ̀rọ̀ tí mi ò mọ ọwọ́ mẹ́sẹ̀ ló gbé mi débi yìí o. Sọ̀rọ̀ mi níwájú Fáráò o. Àjà. Nígbà tí èkejì gbọ́ pé wọ́n rà láìkejì o. Ó ní jẹ́ kó náà sọ fún náà. Ibi tí àwọn ẹgbẹ́ ìgbà kọjá lọ sórí ewu lè gbà kọjá kó dòwú. Ibi tí àwọn ẹgbẹ́ ìgbà kọjá tó di òkú ìwọ lè gbà kọjá kó sórí rẹ̀. Àyà tí àwọn ajá ní Nàìjíríà ìjẹ́ lómi bá dá ó lè kú jù. Lásàmárà wí. Wọ́n sọ àlàtì. Ó ní kí sábà ní mo sùn lóru. Ó ní mo ru apẹ̀rẹ̀ sórí. Ó ní àwọn ẹyẹ dé wọ́n bẹ̀rẹ̀ sí jẹ èso apẹ̀rẹ̀ náà. Joseph wá sọ pé arákùnrin ìtumọ̀ ọ̀la eléyìí. Ní ìwòye ọjọ́ mẹ́ta sígbà tí a wà yìí, ọba Fáráò máa ránṣẹ́ àwọn bẹ orí ẹ̀dá. Àjà. Láti gbé kó tí mo kó má ní sàrà. Bíbélì sọ wípé àlá tí Joseph rọ tàbí èyí sẹ. Nígbà tó máa ṣẹ, Bíbélì sọ pé nígbà tí a gbọ́ tí tó dé iwájú Fáráò, ó gbàgbé Joseph sọ́gbà ẹ̀. Ènìyàn lè já ọkọ̀ lẹ́wọ̀. Ìwà bàtà kẹ̀yẹ́.
kulẹ̀. Bíbélì kọ lẹ́tà wípé nígbà tí ọdún méjì kéré pé Ọlọ́run sọ wípé àkókò tó fọ́ọ̀mù mi láti ṣe ògo. Gbogbo àwọn ló sọ pé oníṣòwò wọn níwájú Ọlọ́run sọ̀rọ̀. Torí pé ó kí àmì mẹ́ta tó sún bí àyà. Wọ́n ní wàá sòkò níwájú ọ̀tá rẹ̀. Fáráò lánà. Kí ni mo lọ ṣẹlẹ̀? Olórí màlúù méje tó ṣọ́ra. Olórí màlúù méje tí kò ṣọ́ra. Oní màlúù méje tí kò ṣọ́ra bẹ̀rẹ̀ sí gbé ilé tó ṣọ́ra mi. Nígbà tó gbé mi tán dàbí pé kò jẹ́ mi. Èdìdì. Olórí sírí ọkà méje tó ṣọ́ra àti sírí ọkà méje tí kò ṣọ́ra. Oní sírí ọkà tó forí yẹn tí ò ṣọ́ra yẹn. Ó ní ó gbé ilé tó ṣọ́ra mi. Olùdarí pé kò ṣe kíni kò gbé ìrànlọ́. Fáráò ránṣẹ́ pé gbogbo àwọn alálùpàdídà wípé kó wá túmọ̀ àlá náà kò sí ẹni tó lè tú nítorí pé àlá náà wà fún ọmọ ológo láti gbé ọmọ ológo dìde. Torí pé ó ké àmì méje. Ọ̀nà àbáyọ kankan tó wà fún ẹ láti ṣògo. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó sì sílẹ̀ fún ẹ láti ṣògo. Mo ní ẹni lẹ́nu mi gba ẹsẹ̀ rẹ̀ sí. Jókòó gbogbo ìdìjọ́rọ̀ náà. Bíbélì wá kọ lẹ́tà wípé agbọ́tí ẹ̀sẹ̀ wa rántí fara Jósẹ́fù. Kò gbọ́dọ̀ ní kankan lọ́wọ́ tí ayé máa fi wá. Tí o bá ti ní kankan ayé lè fi wá ìwà useless ní ayé. Jíjẹ ní ìjọba bàjẹ́ olúwa rántí mẹkáníìkì. Ó sì wù lọ́lá tó agbé fún. Hello mẹ́kù jẹ́dẹ́ lọ sí kiri. Kò ní kílèmù sẹ́ni méjì lọ́dọ̀. Ẹni tó ti pè wọ́n náà $1 billion tó dáa lóhùn. Jẹ́jẹ́ ní ìjọba òkú àti máa pè é. Orí kó ní ìkan tó wà ìtọ́ta tó ṣe tó fẹ́ ṣe kí ló ẹ̀ gbà lọ́wọ́. Kí ayé ẹ̀ gbà lọ́wọ́? Kí ló fẹ́ tàbá yé? Ìgbà tó wà ní kọ́. Ó máa sọ báyé sí ẹ. Kò gbọ́dọ̀ ní ìkan táyé ọmọ wá kiri lọ́wọ́ ẹ̀. Tó bá ti ń wá àwọn ọmọ sáà. Wàá gbọ́ máa sáké. Òye tó bá ti dára ẹ̀ lọ́pọ̀ òní ìrìn àpàdà lọ́wọ́. Ìgbà tá ń dáná, ìgbà tá sọ bó ṣe sọ fún abẹ́ náà ló ṣe rí. Ọba ní ẹ̀dọ́ pé Jósẹ́fù wá. Wọ́n ní kó fa irun orí ẹ̀. Gbogbo irun òfò tó wù sí ẹ lórí tó jẹ́ káyé da ọ̀run kéka lásán. Wọ́n gbé Jósẹ́fù níwájú ọba. Kábíyèsí o. Oníṣẹ́ ìwọ ni Jósẹ́fù oníbẹ̀rẹ̀ nìṣẹ́. Wọ́n ní o máa ń tún màlá, wọ́n ní ẹ̀mí Ọlọ́run gbé inú ẹ. Ó ní Olúwa mi kì í ṣe mi ló tún màlá. Ọlọ́run lókè ló máa ń ṣe kí ni ló máa ń tún màlá. Ojú gbéra ẹ̀ga. Obìnrin sọ̀rọ̀ àná, Ọlọ́run ṣe kí ni. Ilé ìyá ni wọ́n kú sí. Ọkùnrin sọ̀rọ̀ àná, Ọlọ́run ṣe kí ni. O máa pẹ́ ẹ̀pọ̀ lọ bí dáná. Ẹ̀pọ̀ bá máa wọlé. Ọmọ àkókò náà. Ọgbọ́n díẹ̀, ẹ̀kọ́ díẹ̀ láti ṣe ọkọ obìnrin. Obìnrin tó bá yá nìjẹ̀rẹ̀ kò lè gbé ní ọkọ. Ẹ mọ̀ wí. Nìjẹ̀rẹ̀ ló ń gbé ní ọkọ. Ìwọ́n tó bá sọ pé owó ẹ̀jù àwọn ẹ̀dàgbé àwọn ọmọ ẹ̀dọ́ dídò. Lójú bá rọ̀ àwọn akámọ́ bílò àwọn
Hallelujah. Tọ́lá ń dá ọba lóhùn wípé kábíyèsí ẹ̀sọ́ àlànà ẹ̀dí ká bọ̀. Wọ́n ṣe o. Gbóni tí o sì máa kọ ni. Ó ní wọ́n ti jọ ó gbó sóhùn ní òwì pé kó mi lè kú o. Mo ti jọ gẹ̀dẹ̀ ní ní sóhùn ní òwì pé kó mi lè dé o. Yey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 e o. Zorana tó máa tẹ́kù ló fèwé òkú dá. Ọ̀nà tó bá wù mí máa gbóni gbà ní tèmi. Ló ní fá fún ikú kan lóko ẹ̀pà kan. Wọ́n ní ikú ọgbọ́n wo ló ń dáná. Wọ́n ní sẹ́ Ọlọ́run Elédùmarè ni. Sádédé lórí máa ń sọ sọ́kàn mi. Àti gbọ́wù tá a bá ti ìmọ̀ tó dájú. Tá a bá tún fi dára ìṣe ló máa dà ìdọ̀ní lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Dúró! Ibi tó fẹ́ yọ ọ́bẹ̀ kankan. Ohun tí a bá ti mọ̀ tó bá ṣe kíni. Tó bá dájú. Wàá tún máa fi dára fún ọ dàbí dán. Ọba ní gbọ́. Mo sùn lóru àná. Mo rí màlúù méje tó ṣọ́ra. Mo rí màlúù méje tí kò ṣọ́ra. Màlúù méje tí kò ṣọ́ra. Ó bẹ̀rẹ̀ sí gbé ilé tó ṣọ́ra mi. Mo rí sírí ọkà méje tí kò ṣọ́ra. Mo rí sírí ọkà méje tí kò ṣọ́ra. Sírí ọkà méje tí kò ṣọ́ra bẹ̀rẹ̀ sí gbé ilé tó ṣọ́ra mi. Nígbà tí ó jẹ lọ́dà bí pé mo ṣe kí ni ó jẹ gbogbo. Joseph wa gara wa bẹ̀rẹ̀ lọ́nà. Wa gara wa dẹ̀gẹ̀. Mo ní kábíyèsí. Màlúù méje tó ṣọ́ra yẹn. Sírí ọkà méje tó ṣọ́ra yẹn. Ó túmọ̀ sí ọdún méje. Màlúù méje tí kò ṣọ́ra. Sírí ọkà méje tí kò ṣọ́ra. Ó túmọ̀ sí ànádá ọdún méje. Ní ọdún méje sígbà tí a wà yìí, èyí tí ń ṣe màlúù méje tó ṣọ́ra àti màlúù méje àti sírọ̀kà tó ṣọ́ra yẹn, ó túmọ̀ sí wípé níwòye ọdún méje, oúnjẹ máa pọ̀ ní ìlú yìí débi pé àyè ò ní gbà. Nígbà tí màlúù méje tí kò ṣọ́ra, sẹ́wọ̀n pé nígbà tó gbélé tó ṣọ́ra mi, sẹ́wọ̀n pé ó dàbí pé ó ṣe kíni kò jẹun. Ètúmọ̀ ẹ̀yìn wípé ọdún méje tó máa tẹ̀lé kò ní sí oúnjẹ ìyá máa mú, ó máa dàbí pé ò jẹun nílùú yìí. Ó bá jẹ́ àbí kò bá jẹ́? Káni kó sọ àlá yẹn tó nígbà ni mo dúró inú ẹ̀wọ̀n ló wá kú sí. Kò bá ti ta padà sẹ́wọ̀n. Wọ́n ní ìsìnkú kábíyèsí kọ́kọ́rọ́ rẹ̀. Tí ẹ̀rọ lẹ́gbẹ́ nínú yìí pa nínú yìí. Ẹ máa lọ wá ọlọ́pàá ènìyàn kan torí ẹ̀ pé èyí tó yẹ kó lè bá yín tọ́jú oúnjẹ. Ní ìwọ̀n ọdún méje tó lè bá kò yẹ. Ní ọdún méje tó máa tẹ̀lé nígbà tí ò bá sí oúnjẹ mọ́, ìlú yìí máa lè rí oúnjẹ jẹ, ẹ̀jẹ̀ máa tún oúnjẹ tà fún àwọn àjèjì. Ọba wa sàgbẹ́dẹ́ kúẹ́kúẹ́, sàbádà kúẹ́kúẹ́, ọba wa gara. Ó ní ẹ̀yin ọmọ ilẹ̀ jìbìtì. Wọ́n ní o, kábíyèsí. Wọ́n ní ìdí àlè rí ọkùnrin kan tó gbọ́ tó ọkùnrin ní gbogbo wa. Wọ́n ní rárá sà. Ọba wa yọjú sí Joseph. Èmi ni Fáráò, ọba ti ilẹ̀ Íjíbítì. Látòní lọ, gbogbo àṣẹ tí ọba ti pa níbi ìlànà máa tẹ̀lé. Ọba tí ò dìbò fún. Àjàwòrán olóde àgbà. Ọmọ mi rè Mado, ó di ìyàwó láti lọ. Ẹgbẹ́ ẹ̀sìn ọba jáde, ẹgbẹ́ ẹ̀gún, ẹ máa pé kábíyèsí onígbogbo ilẹ̀ Íjíbítì. Níbo la yẹ sọ sí? Níbo la yẹ dà sí? Báwo ṣe kí ni? Wọ́n dára ẹlẹ́wọ̀n tó sì wà ń lẹ̀. Ayé sọ pé ayé máa bàjẹ́ wọn ló gbà pé ayé ti bàjẹ́ lóòótọ́, ayé ti bàjẹ́ lóòótọ́. Ayé sọ pé ayé máa bàjẹ́ sọ fún orí pé èèwọ̀ ni ayé tèmi ò ní bàjẹ́. Ayé ti bàjẹ́. Kì í sẹ́ni ló máa ń sọ. Ẹ
sọ̀rọ̀ ẹ ò kì í gbé gbèsè kì í ṣe àdúrà ní lọ́sẹ̀ fún gbà níbi ìgbésẹ̀ ni wọ́n ti sọ mí sínú ẹ̀wọ̀n ọ̀nà wọn ni mo lè gbà jáde ẹ̀bùn mi máa yẹ kí n ṣe kí ni ìṣeré ẹ̀bùn ló gbé jáde nígbà tó tó wá déwájú ọba kò túmọ̀ àlá lásán ó dè wọ́n pẹ̀lú kọ́kọ́rọ́ wípé mo lọ wá ọlọ́gbọ́n ní mo lọ́ fi fẹ́ rí sẹ́kọ̀ọ́ kó ọlọ́gbọ́n ni àjàmùrà mo ló dàgbà ọ̀tọ̀ ní kó mọ̀wé ọ̀tọ̀ ní kí o ní ọpọlọ sórí tó bá mọ̀wé tó bá lọ́pọlọ tó máa gbé fáìlì kú ni àwọn oníkó tó máa jẹ mọ́ ọlọ́run yẹn ìgbà táwọn ayé sẹ́gbẹ̀ẹ́ tó máa sọ pé according to the parameter of knowledge of calamity 5 naira kò sí láti wèrè òyìnbó la lẹ́yìn yẹn use your 36. ó di fáwọn ló wá lọ sí Joseph adébálá tí ló di wá. tó bá ka bíbélì dáadáa tó bá ka odù dáadáa wàá mọ̀ wípé èyí ó pè yẹ olódì fáwọn Joseph yẹn farabalẹ̀ kí yọ fún ẹ̀wù. àwọn ewì ló kọ́ mi lójú o. Wọ́n bá ní ìdí pẹ̀lú bọ̀ kan o. Ṣùgbọ́n ìgbà tí o bá mi rìn mi ò lè ní ta sí èyí. Mo máa dá nìkan rìn. Nínú ìwé ìjọba orí kìíní ẹsẹ̀ kìíní ó sọ. Nígbà tí àwọn odù tọ́lẹ̀ máa ti kọ̀lé ọ̀pọ̀ wá sí ìkọ̀lé ayé èjì òkèlú kéré jù nínú ọlọ́wọ́ kékeré. Wọ́n bẹ̀ sí ìjà láàrin ara wọn èmi ló máa jọba tabadáyé ìwọ ló máa jọba ìwọ ló máa jọba òtùkù kó sọ pé òun ló máa jọba ìwòrì méjì sọ pé òun ló máa jọba ọ̀bàrà sọ pé òun ló máa jọba òfin méjì sọ pé òun máa jọba gbogbo sọ pé òun máa jọba. Wọ́n lọ bá Elédùmarè wípé Elédùmarè àti lọ sínú ayé tani máa jẹ olórí tàbá délé ayé. Elédùmarè wá sọ fún ọ wípé kẹ padà wá tó wá dé lókèjì. Àwọn ọmọ tó pariwo níta rẹ sọ fún ọmọ wọn pariwo ẹ̀kọ́ ni wá ikú tó wá sí níbi ìpọ̀ ibi tẹ́ wà ẹ̀kọ́ yá sọ́ọ̀ṣì mọ́ọ̀sì wà níbí ibi tẹ́ wà yìí ilé awọ wà níbí sọ́ọ̀sì wà níbí ìmọ̀ ayé wà níbí kọ́kọ́rọ́ ayé wà níbí gbogbo ògbónú máa kọ́ ìwọ tó bá ti grab pé òun ti dé lọ nìyẹn tí o bá ti grab pé wàá kọ́ máa wò bí àgùntàn. Gbẹ́mí àjà nígbà tó máa jọ láti ìwọ tó lọ bá Elédùmarè wípé a ti lọ sí ayé ta ló máa jẹ olórí. Elédùmarè wá sọ fún ọ wípé kò sí wàhálà ẹ gba àgbọ̀rí yìí kẹlọ pin láàrin ara jẹba ti pin láàrin ara jẹba padà wá. Ọmọ náà ṣe àlejò àlejòyà. Bẹ́ẹ̀ ni wo ẹgbẹ́ ọlọ́run tóbi. Pápáyò ẹ máa wojú ayé o kẹ́ni kò gbóòdù ní sẹ́fù lẹ́jọ́ gbé yẹn. Àwọn ẹ̀gbọ́n yìí wá pera wọn wípé àbúrò wa ìjọ gbé yìí ẹ pé ọgbọ́n ẹ̀ fẹ́ pọ̀ jù láàrin wa bàbá yìí fẹ́ pín ẹran yìí ẹ jẹ́ ká ràn níṣẹ́ wọ́n fẹ́ kọ́ ọmọdé wọn ṣe kí sọfẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pẹ́ ní ṣe ní síra. Nígbà tó bá pẹ́ ẹran àgọ́rí wọ́n wá rán èjì ògbè wọ́n rán níṣẹ́ wọ́n tún dé wọ́n ti lè wù ẹran tó. Nígbà tí èjì ògbè wá dé ó ní ẹran tèmi gbà. Bàtà ara ní sẹ́wọ́n ti pẹ́ jù àpòpọ̀ orí tá a ní kó ló wà nígbà yẹn lọ́kùnrin. Àjàmùrán gbọ́dọ̀ yàgbà. Nígbà tó yá tó fẹ́ máa lọ sí ìkọ̀lé ayé wọ́n á padà lọ bá Elédùmarè kábíyèsí àfikún ẹran o. Wọ́n béèrè lọ́wọ́ òfin méjì pé olódó àbúrò kábíyèsí bẹ́ẹ̀.
èmi ló máa jẹ ìtàn ìtàn tó máa jẹ wọ́n pè lọ́wọ́ ìwòrì méjì òun náà sọ tiẹ̀ òun náà gbọ́dọ̀ sí sọ tiẹ̀ wọ́n pè lọ́wọ́ sáré òun náà sọ tiẹ̀ ìwé lọ́wọ́ inú èdè ògbè máa ń rìn gbé kiri mà ní àkókò orí dasí òun mà ní ògbà so ìwé lẹ́tírà àti sọ́ọ́sì wípé àkókò orí ẹ̀ báyọ̀ wọ́ èdè ògbè ló ṣe kí ni ló wà òun ló máa ṣe olórí nítorí kò ló gbé orí lọ bá ara ẹ̀ ráyé ìgbà tí wọ́n ṣe kí wọ́n sọ fún ṣe pé tòbí. bí wọ́n ti rò ó ọba lúwa kò ṣe é lọ. Ìsọkúsọ ẹ̀ pọ̀ ju má borúkọ ẹbí jẹ́ má
orúkọ ẹgbẹ́ jẹ́ ìgbà tí mi ò orúkọ ẹbí jẹ́ ìdólówà lágbẹ̀ẹ́ tí mi orúkọ ẹbí lè bàjẹ́ o káyà ìdísà parúkọ ẹbí o owó lè ní nídìí o ẹbí tó pọ̀pọ̀ ìyá tí ò sówó níbẹ̀ kí ni wọ́n wà fún ẹnìkan péré gbọ́dọ̀ ní anáwó wọn lẹ́wọ̀n sí kí ẹ̀yìn mọ́ mi lọ bá wà nínú ẹbí tí mo bá lówó sẹ́rẹ́ tó lè gbé lùtò tani ó bí ire ní sinú bẹ́ẹ̀ lọ́gbọ́n ti ìdílé adélèké débi lò wọ́n máa rán ayé lẹ́wọ̀n bí ẹ̀gbọ́n bá ṣe ya owó bẹ́ẹ̀ ni àbúrò bá ṣe máa já bẹ́ẹ̀ ni bàbá bá ṣe máa já wọ́n tó fún bá wọ ẹ̀mí lé wọn wọ́n tọ́jú orúkọ ẹbí tí ò sówó bẹ́ẹ̀ ẹ̀ǹtì ní kí ló ń jẹ́ ẹbí àjùlọ sí bìbí bèrè bẹ́ẹ̀ ló ń jẹ́ ẹbí owó ní o ti lówó kò sẹ́bi bèrè bẹ́ẹ̀ ló wà kò sẹ́bi. Ibi ọba Solomon rè é ibà láàrin ìlú sí ọba o ọba o ọba o jẹ́ kó jùlọ méjì lọ ẹsẹ̀ méjì lọ kó má sòwò ọba fẹ́ gba báyìí kó má lọ gba báyìí báyìí kí ọba wúni mi ìráyè kí wọ́n àmàrà mi ní sọ orí ìbú láàárọ̀ ó lè sọ pé bá mú okùn wa tẹ̀lé dáa má gbà fún ayé kó pa ẹ́ o má gbà fún ayé kó lù ẹ́ pa ẹni tí a máa ń rẹ̀ sí ní kò jíṣẹ́ fún má jẹ́ kó lo transformer ẹ̀ blow táyà bá ti gbàjọ́ bí ìwà ti torí ẹ ẹni tó bá sórí rẹ̀ wáyé ló máa bá jẹ́ ló bá ti sórí ibú wọ̀ nìkan ni. kí ni wọ́n wí tó bá sórí rẹ̀ wáyé ló máa ṣe kí ni kò sí kò sí láwùjọ tó wọ́n máa jẹ́ tó bá sórí ibú ó pè wọ́n kí ni ayé òbí báyọ̀ sórí ibú o orí rẹ̀ ló bá yẹn ṣe o ìdí nìyẹn kéde bá wá ẹ̀ẹ́dẹ̀jọ́ ìyàwó mi fẹ́ kú ẹ ràn mí lọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ àbúrò mi fẹ́ kú ẹ ràn mí lọ́wọ́ mo gbọ́dọ̀ ní sí báyìí ẹ̀ sórí. má máa ṣe ọ̀sáká má máa sọ pé ọ̀sáká ọ̀sọ̀gbọ̀ kò sẹ́kẹ́rì kò jẹ́ ọ̀sáká ọ̀sọ̀gbọ̀ ló gbé mi débi tí mo wà yìí. tó bá gbé ọ̀sáká wá wà gbé ọ̀sáká pàdé wọn tó bá gbé ọ̀sọ̀gbọ̀ wá wà gbé ọ̀sọ̀gbọ̀ pàdé wọn kò sí ìtọ́jú jẹ́ pé ọ̀sáká nìkan wáyé ìwọ tó wá jẹ́ rere tí ò bá ní wèrè tó fi lè bá ìmọ̀ burúkú lò kó máa pa á tó bá ti pàdé ènìyàn burúkú ìwọ náà wà máa jẹ́ òun náà máa ṣe kí ni a máa jẹ́ ṣùgbọ́n tó bá jẹ́ pé oníwà rere ni ẹ tó fi ń tó ènìyàn wà sọ pé ìwà mi ló máa dá mi lẹ́jọ́ kò sí kó tó lè ṣe fún mi lápò ẹ̀sìn ìdàgbà pa ìdàgbà sí kò tó máa ṣe tó bá ti pàdé ènìyàn burúkú wà farabalẹ̀ ó gé ènìyàn burúkú ni ìwọ náà wà wá yí ìwà jẹ padà sí ti burúkú yẹn kí ló rí tó bá rí ẹni rere wà á yí ìwà ẹ padà sí ti rere ìdí nìyẹn ta fi rí ọ̀sán àti alẹ́ torí ó ní àwọn tí òkú fẹ́ bá ṣiṣẹ́ pọ̀ ó ní àwọn tí ọ̀sán fẹ́ bá ṣe kí ni fẹ́ bá ṣiṣẹ́ pọ̀ ká ní pé ọ̀sán náà sọ kò dání ó yẹ kí mọ̀lẹ́kọ̀ tó ní kò yẹ ká lè máa lẹ́ ó yẹ kó ìjòlè kó máa rọ̀ kò yẹ kó òun máa ràn iṣẹ́ ọlọ́run náà ló sódù kan tó bá máa wo ọ̀run yìí kò tó lè sún lọ́la tó bá máa wo ọ̀run yìí ojú ọ̀run lè fún lọ rẹ gbẹdẹ ètùmọ̀ ní wípé ìka tí ayé bá gbà ló máa ṣe kí ni ló máa fún wọn bá ti yàn jẹ lẹ́yìn kó tẹnu wọn má ṣe kí ni bó wọn bá ti yàn jẹ wọn máa bá tiẹ̀ jẹ nínú orí tààrà máa ń ṣèkà fún ènìyàn a ò kì í ṣe ọlọ́run òkè sẹ́jọ́ máa ń ṣe ọlọ́run ní gbogbo wa wọ́n máa ń tọ̀ ẹni o tó bá ṣe bá wọ́n sọ ọlọ́run òkè sọ ọlọ́run o fẹ́ gbàyàwó ọlọ́run o fẹ́ lọ jí kan ọlọ́run tó bá wá jí kan ní ṣọ́ọ̀ṣì yìí nǹkan tí ènìyàn ṣe lóṣèlú lójí tó bá gbọ́n ìtàlẹ́ máa dá sẹ́yìn àfúnẹ̀ nǹkan tó bá ṣe láyé ayé wọn ti di ya gbogbo wa ni yóò gbèrè òye.
ṣùgbọ́n láàárín àwọn bá bá ṣe é lóore yẹn a máa rán aṣebi kan sí àárín wọn lè wá tẹ́sítì ẹ̀ wò bóyá ó wà nínú ẹ̀mí tó bá jẹ́ ṣebíṣebí ẹ̀mí ṣebíṣebí ẹ máa lọ kó wa àwọn tó ṣebí nínú wá ṣe kí ni wọ́n á ṣebí sí ẹ láàárín yẹn àwọn olóore kọ̀ọ̀kan máa wà nínú wọn ṣùgbọ́n torí pé o jẹ́ aṣebi yẹn ìwà wèrè náà ló wá ṣe kí ni wọ́n fi lé wọn lọ. ó kù sọ́wọ́ ẹ ó kù sọ́wọ́ mi náà àbẹ̀wò ọdún iṣẹ́ lọ àti kẹ́kọ̀ọ́ dùn ẹ̀kọ́ tí ó kọ́ lálẹ́ yìí ọ̀rọ̀ tí mo sọ yé.
La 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 la.
question kan lọ́wọ́ yìí. Ijó mi jọ ní Jésù. Ijó. Ó jọ tí wọ́n lẹ̀. Ijó máa lẹ̀ mọ́ jó. Ìsúná mi. Ẹ̀yin òjijó Jésù. Ijó Ọbàtálá ni mo jó. Àtẹ̀yìntẹ̀ lùlù. Àtẹ̀yìntẹ̀ ìlú ṣẹ̀kẹ̀rẹ̀. Àtẹ̀yìntẹ̀ kọrin. Tó bá dá aago méjìlá ọ̀la ṣáàp. Ẹ wá bá mi wọ́n ní kí n dá yín lọ́la. Ijó yẹn kanlẹ̀. Ó balẹ̀. Ló bá sanwó. Olùbàdí ayé. Olùkọ́ ẹ̀sẹ̀ ní kọ́kọ́rọ́ lò. Àyà. Aago mélòó wo pé? Aago méjìlá. Ẹ má bínú ọba. Mo sáré débi kan ní bóyá ìṣẹ́jú kan. Sọ pé pìó. Aago mélòó? Aago méjìlá. Bí o bá dé sọ́dọ̀ mi ní aago méjìlá kò ṣẹ́jú kan. Rọ̀. Ó ti lọ. Aago mélòó pé? Aago méjìlá kéréje. By the 12 o'clock, ó máa jáde ọba. Owó jẹ promise wa kọ́. Ẹni ẹbí dá wa lọ́la. 12 sharp. Má kọjá ìṣẹ́jú kan. Kí ló fẹ́ dá yín lọ́la báyìí? Ẹ̀bùn yìí. Hello. Kí ló fẹ́ dá yín lọ́la yìí? No gift. Èyí ló wà rà pé kí láyé fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Kí ló ní láyé fẹ́ rà? Obìnrin mi wà ọ̀dọ̀ ọmọ fún nídìí. Ọjà kan ní. Bẹ́ẹ̀ni o. Instrument náà ní. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n nígbà tí ogun ìdílé bàbá rẹ̀ bá ayé ẹ̀ jẹ́. Láti wá ìdí ẹ̀ sọ́kọ́. Wọ́n bọ̀. Tó bá rìn tó yẹ kó tẹ̀ra ilẹ̀ tán. Àwọn aṣọ. Àwọn fàdé kò. Èyí bá wọn ní wèrè sí. Àwa gan. Àwa ti dìbò lórí. Alálẹ̀. Alálẹ́yà. Wá sílẹ̀. Adékè lórí. Wá jẹ́ kí ayé rí òkú ọlọ́run. Ọlọ́run àṣẹ. Alálẹ̀. Alálẹ́yà ló ń Ẹlòmíì wájú rẹ̀. Ìṣòro máa fún búra àwọn kankan kan. Ìyàwó akọ orúkọ abíwèé. Àwọn akọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlòmíì wọn kọ́ sẹ́ páàkì ẹ̀yàn. Lọ́wájú. Wàá páàkì wàá sùn síwájú díẹ̀. Tó bá ti lọ, wọ́n máa rìn straight. Ibi yẹn gbọ́dọ̀ máa ṣe. Ara rẹ̀. Ayé bá rí. Ẹ̀lò ló ṣẹlẹ̀. Ẹ ká gbà kiri náà. Àmàsanwó. Ní òbí máa ń wèèyàn straight nígbà wo gbégbé yìí. Ara rẹ̀. Tí bá ti parí ẹ ní òkè. Ìránṣẹ́ bá máa dọ́dọ̀. Ara rẹ̀. Tó bá ti dọ́dọ̀ tó bá ti fi ilé òun fi ilé ẹ̀kọ́ láì. Olùgbàdì ayé mi. Bí òkè báyìí ń sọ̀rọ̀ ìgbà méjì. Ẹ̀kan. Tí bá ti báyìí sọ̀rọ̀ ìgbà méjì. Ogun ìdílé ti wọ̀. Alẹ́. Alálẹ́yà. Yàtọ̀ sí yẹn. Ọkùnrin míì. Ẹyin ojú ẹ̀ ti sọ̀ọ̀sọ̀. Àwọn obìnrin máa ń láì tẹ́lẹ̀ ẹyin ojú sọ̀ọ̀sọ̀. Olùgbàdì ayé. Ṣùgbọ́n tó bá ń lọ. Wọ́n lè ní kókó. Àwọn ẹni ní gbogbo ojú òsì. Wọ́n máa rẹ́rìn-ín lẹ̀ ní. Báwo kí ló ń ṣe wà ní kò yé ilé yìí? Wọ́n ló mọ̀ ọ́ tó wá. Bí màdàm bá ń wa mọ́tò lọ pa. Hello. Ẹjọ́ mo ń lọ sí ìkan ẹ̀rọ ni o. Mo bẹ̀ ká sí ẹni. Ẹjọ́ mo ń lọ sí àdúgbò kan. Ẹjọ́ sí ẹni dúgbò ìjọba mi. Tẹ́ bá ti lọ báyìí. Ẹ máa lọ báyìí. Ẹ máa lọ báyìí. Ẹ̀ẹ́dẹ̀yọ́ wọlé kí ẹ lọ fi bẹ̀ fún mi. Iṣẹ́ parí. Olùpàdé ayé fáínàlì.
ìgbà kan nígbà tá a ti rí sí tó bá dọ̀jọ́ Sunday surprise wọn máa ń lọ kí ni wọ́n wá lọ àwọn madam ni èyí ṣe sápá kì í sọ ọmọ aláta àwọn madam èsì ọmọ lóbi àwọn tó jẹ́ wípé hello ṣé ẹni wá kí wa lé nìyí wo ìyàwó kan ní lápò no I'm not happy at all ìlú lówó náà 500,000 ní àpò sí ìyẹn lè wá sí ẹrú kó wọ́n máa ń bọ̀ máa fún ẹ 2 million naira. Wow! Wow! Ibo ló yà ẹ́? Lọ sí ọjọ́ mi nìyí. Ìwọ ló wá fẹ́ ṣiṣẹ́ wọn máa ṣiṣẹ́ o. Èmi ò máa yẹ wá ṣiṣẹ́ wọn á kú. Àárẹ̀. Wọ́n yẹ wá kú ó lé tèmi. Tó bá wá béèrè wípé iṣẹ́ wo ni mò ń ṣe? Béèrè lọ́wọ́ ẹ pé iṣẹ́ wo ni president ń ṣe? Tí ó ń roko ní àkópalẹ̀. Iṣẹ́ wo ni gómìnà ń ṣe? Iṣẹ́ kékeré. Ńlá. Ẹni ọ̀sán ẹ̀ máa sáyìn ìwé yìí. Iṣẹ́ kékeré kẹ́ ṣe ní fá. Kálọ̀ ṣe jìnnà àmì. Wọ́n ní kí n máa gbowó. Èmi ló máa lù stage. Alẹ́. Hallelujah. Ìkàtọ́ náà wá ti fún ẹlẹ́kùn ẹ̀ lò. Wọ́n fi bá ní bọ́ ní sinmi. Ṣèkú tí mo lò pọ̀. Kí mi ìbá rówó ní sẹ́ ìránṣẹ́, wọ́n á rówó ní tìbí. Oyè àmọ́ wá kó gbogbo ẹ̀kọ́ máa di ọ̀kan ṣoṣo. kí ni a sọ̀rọ̀ nípa ẹ̀ kí ni ayé fẹ́ràn lọ́wọ́ ẹ̀ tí o bá ti ní òkú ni ẹ ẹlòmíì bó ṣe lù mí lóko ó ti kó ẹni bó ṣe wà ní tó bá ti jáde báyìí akọ̀fẹ́ gbá ọ̀dà má bínú irọ́ ni wọ́n ṣe gbá ẹ̀ ní o bínú wa Hallelujah. lórí àwọn obìnrin sí wọn wọ́n sì lè tó sọ ọkùnrin wọ́n máa fẹ̀gbẹ́ gbá èmi àtẹ̀ ẹ̀ mọ́lẹ̀ sorry spẹlẹ calm down má worry báwo ni ṣé wọn sórí lọ́kọ̀ rárá o èmi kàn wọ́n kékeré ní mi náà mo wọlé ẹsẹ̀ wọ́n wí sáà ire wà nínú ibi ibi wà nínú ire ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú olùfà má yẹ kí n lọ sínú olùfà máa lẹ́sìn lẹ́nu mú àgbọn jáde àgbọn mi lọ ó fi dọ̀la ọdún mẹ́tàlá kan ní. kò sí èdè tó fi ríran náà. gíláàsì tí àwọn ayé fi ń wo òkò. ojú tí àwọn ayé fi ń mọ́nítọ̀ ìrìn ayé mi. bí ojú àgbọn mẹ́ta ṣe fọ́. jẹ́ kí gíláàsì náà fọ́ dà. jẹ́ kí ojú náà fọ́ dà. sọ́yà lọ.
ayé mi. Àwọn mọ́nítọ̀ ayé mi. Àdúrà yẹn méjì ni o. Àwọn kan mọ́nítọ̀ ògùn ayé fún rere. Ọ̀gá kí kọ́kọ́ ṣẹlẹ̀ sí ẹ. Àwọn kọ̀ọ̀kan mọ́nítọ̀ ògùn ayé láti pa á. Gbogbo ẹ̀dá tí mọ́nítọ̀ ògùn ayé láti pa á. Èrò tó ń bà sí mi lórí. Padà sí wọn lórí. Lọ́yà àdúrà. Ìjọ tí àwọn bá forí sọ àpáta. Ìjọ náà ló fọ́ dúdú. Ìjọ náà la yé rí àṣírí omi tó wà nínú ẹ̀. Olúwa o. Gbogbo ẹ̀dá kẹ́lá máa fẹ́ forí sọ mi. Tàbí wọ́n fẹ́ forí sọ òkú mi. Jẹ́ kó fọ́ yányá. Kí àṣírí ẹ̀ tú. Àti débi tá ń lọ. Sẹ́wọ̀n pé láti ìjẹta wọ́n sọ pé kó ètò bá ti wà lọ́wọ́ làwọn. Lémi, wọ́n tó bá ti ní ìkọ́ni fẹ́ ṣe má pẹ̀lú àdúrà sí. Mo ní ní 1,000.